Raise your two hands right now. Alábájọ Bíbélì sọ pé Olórun yóò sànú fún ohun tí Olórun sànú fún. Ìwọ tí o bá gbàgbọ́ na ọwọ́ rẹ sókè. Ẹ wá bá mi kọrin tó lágbára kan. Bàbá fàgbára rẹ. Lord, show your powers now. Bàbá fàgbára rẹ. Lord, show your powers. Bàbá fàgbára rẹ. Lord, show your powers. Bàbá fàgbára rẹ. Kí gbogbo ayé lè má dájú pé Jésù ní pálábá lórí ayé gbogbo bàbá fàgbára rẹ. Mama tí o bá gbàgbọ́ ò jẹ́ kọrin. If you believe, sing this song. Ọlọ́run dé ó lè fẹ́ tú sáyé rẹ kọ. God want to read the story of your life.
court here, Jabi. Lord, show your power. Baba Fagbara. So that the world will know. Keep a boy, let my dad you be. Yes, you need call of God. Glory, yes, Baba. Baba Fagbara. Mama suffer ni ton bele bere. There's somebody beside you, mommy. So pe ma mo re temi lo lele ni. I will take my own goodness to my house today. Hey. Awon kan ma ja. Eri pe awon kan ma ja. Some people will fight. Satan ti duro di ole. Satan is waiting for you at home. O ti mo pe o ti mu re bo le. He knows that you are bringing goodness. Ti o ba ti lele ti o ba ti ja mo pe Satan ti gba ire re ni. When you get back home and you are fighting. So fa ni ton bele bere pe ma mu re temi de lele ni. I will take my goodness back home today. Oh, the very pariwo. Shout louder. Abi amo daju ka. That wicked mother. Funny thing, sister, like he must jam on me. I want me to walk in vain. Oh, let no baba shebi amo. The God of shebi. Oh, yeah, mommy, tell her for a question. Oh, fortress. Hey, give me more. Oh, daju abi amo. Oh, jam bad way, wa mama. Please pray. What if your mom call you? That they are tormenting you with your children. I want to go and fear your mom call you. The powerful one that tormenting you with your children. Oh, they beg rock or ball of sale. Pray so that you can be delivered this night. I beg you be a man to be my fear. That wicked woman being that a born is on fire. I beg you be a man to be my fear. That wicked mother. Tell your mom to me let know. Tormenting my own child. I know that Baba Shebi Abo. Baba Shebi Abo. Oh, yeah, mommy, yeah. Oh yeah, yale no. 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 Ni oruko Jesu Kristo Oluwa. Jesus mighty name we pray. Abi amalele o je gba wa mo inu re. Good woman, good mother. Hey. Touch your tummy. Inu re lo mo ti jade. That child came out of your belly. Yes, sir. Ni wa ka ti aso wo yi. Belly now. Gbogbo omo to ti na mi jade. Every child that came out of my womb. Oluwa je ologolo. Let them be able to use their glory. Ede ri awon omo kan. That you see some. Awon omo ologo ni. They are glorious children. Wa de gbe ipole wo lowo pe ko ma mu kokiri. They will be smoking in their arms. Wa ni ko ma jale kiri. They will be telling them to become thieves. Awon omo ologo ni o. They are glorious children. Awon omo ologo ni mo so ni pa wa ka ti aso wo yi. Glorious children this time. Gbogbo omo to ti na mi jade. Jade come out of. Olorun baba se bi omo. Baba se bi omo. Turn it to prayers. Gbogbo omo to tinu mi jade. Olorun baba se bi omo. Je so ti abi omo lere. Olorun baba se bi omo. Oh, je so ti. Je ki won ri ogo won lo. Awon omo ologo ni o. The glorious children. Wa de pe nkan ti se ti won le won lowo. Give them what they not belong to. Gbogbo omo to tinu mi jade. Every child that came up from womb. Olorun ologo lo. Must be able to use their glory. Olorun ologo lo. Touch your head now.
Hallelujah. Hallelujah. Egbara ni ori yin. Put your hands on your head. Ori anyamane. It signifies destiny. Tieni obari re. If you see one of the sorry re. Then you have your head. Ti dakeji ba de. But if the other one is. Ki so to dara. He says a bad lord. Mo je ori mi o buru. Don't allow my head to be bad. Ori mi ori oko mi ori omo mi ma je buru. The head of my children the other one was on channel. Na ri ogororo je ki fire sodo. Have a good luck. Mama o je soro o na bi pe won ti tele o won ni ma soro to ba soro ni won ka ti ati awo yo mo to fe bo ogo kan ni tele ni to se mi o ma lori se mi o tele ni to se mi o ma lori o mo mi o tele o fi ja ma to pere re lo ba tele na yi Oh, yes, I'll be your
ye foye se bi oba emi ni mara won le ye foye se bi oba emi ni mara won le ye foye se bi oba emi ni mara won le ye foye se bi oba emi mi maro won loye ko yese bi oba mama weni fun belegbere look at somebody beside awon ko wo awon ri bi joko there are some people they can't find it oro aye won ka won lara je ki oro aye ro ka lara lesale just about the case of your life is ha inu suke jila tumo 2020 second month in the month of 2020 ile akopa ti so ko lata jo to sipe that abundant project that you oh the what be adlo o tun le lenu e soro you are in this kind of crusade you cannot open your mouth ora le o le kole sori e ogone you've gotten a parcel of love, but you cannot be the answer of the battle. Let's shout louder. Powerful word tormenting my life. Powerful word tormenting my business. Powerful word tormenting my husband. Powerful word tormenting my child. Mama, oye ko joko si aga ola. There is a particular seat of honor that is supposed to sit. What is that aga ola ni di re? And they have snatched away the seat of honor from you. Hey, o ti aye gbe lowo mi lojo oru. What the enemy stole away from me? O ti aye gbe fona laye mi. What they stole away from me? O ti aye je gbe lojo oru mi re laye mi. Olorun baba se bi oba. Olorun baba se bi oba. Mi pa pada sere do. Give it back to me. Give it back to me. Oh, just sorry, Jade. Give it back to me. Oh, just sorry, Jade. What the enemy has stolen? Oh, sorry, Jade. What the enemy has stolen? Sorry, Jade. What the enemy has stolen from me? Oh, feel a leg for me. Lord, use this night to return. Oh, no, Baba Shebiaba. Lord, no, Baba Shebiaba. He particularly in that leg. That's a covenanted call. Oh, yeah, for me. Lord, take it. Oh, yeah, for me. Return it for me. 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 Oh, yeah, for me. Oh, yeah, but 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 for me. You can just be so low. For in Jesus' mighty name we pray. I walk at you and saw. There are some people saying it already. One neighbor about to read and see me. Sir, daddy has not seen fish at all. I know, don't you, Baba, Lord, Tim Benny. God, that's super simple. What is for Kale? What is Sister Lawala? We are walking now. Baba, you're Tim Debra. Now, our father is here. I want Kale, yet is Sokale. Angels are already around. And you come up, Bassel. Let them continue their work. Let them continue their work. If you don't see what it's Baba. Only for you to believe. Oh, Baba. If you don't believe, oh, you let me wabi. You won't come here. It's only Baba. Because you are able to believe. Oh, Baba, for Lord, come Jesus. I speak and pray for you. If Baba shebi Baba. Calling up Baba. Oh, you come be a dida. I raise you up in the name of Jesus. Hey, you see Baba, Baba, Baba. You cannot believe in God. Shuba, I want to Baba. But those that believe in me, I want no one Baba. I want to say Baba, you know. Oh no, no, don't bend no Baba. Shebi, Baba. You are looking for God inside Baba. Oh, lewo, lewo, lewo. The one that you are looking. No, look at Jesus. In the mighty name of Jesus. Baba, to Baba, let's come. If you can see me, Mama, to Baba, let's come. If you can see me, Mama. If you see Iye Tio Gorema. We are the God. If you see Iye Tio Gorema. We are the Lord. Oh no, Baba, Shebi, Baba, let's come. Oh no, Lord, Shebi. Praise your glory to you.
ti e fe mo bi ti alagbara di omo. I don't want to know where you have been taught. Awon ge ni baba se bi omo ti si se lowo. What is sakale? What is si se lowo lowo? You are working now. What is si se lowo lowo? What is chide? What is dede? What is najo fodi? What is wo were so? Ah, were ye de lo bi somebody. And that mad person. O de lo be, o de lo ka. O de ri yanu. Mo gbadura fun iwo ti o le gbagbo. Iwo ti o gbagbo ti o le sami meta. Lorukọ Jesu iye na re ti de lole. Your miracle is here. Ah, mo ri ko Jesu, mo ni iye na re ti ti olowo. I say your miracle is in your hand. Lorukọ Jesu iye na re ti ti olowo. Your miracle is in your hand. Lorukọ Jesu iye na re ti ti olowo. Your miracle is in your hand. Eri pe baba yen ni ju omi ati ororo lo. O ti baba yen ni ni o de sise. And it's working. Emi so fun mo ni so ba ti gbagbo ma ri ya na. I told you if you believe you see miracle. Ti o ba ti gbagbo mo se mi la no. It's a pity. O se mi la no fo. It's a pity. Sare pariwo. Pray louder. Ipe baba se bi baba yen pe mi dide. Let the call of baba se bi rise me up. O ti gbe awon kan dide. It has raised some people up. Mama eyan lasan na san ni mi. But I'm just another human being. Emi ni eni aba fi taru ta aba fi ra ta fi ra tupa. I was another person. Mo wa di mo wa di eni ti a ji tanowo. Today I am an honorable person. Mama mo ni ko fe ka da kan wa ka ti ase owo yi. I want you to keep quiet now. Ti won ba so eyan ti ya je ju emi ni. If they're talking about somebody else. Mama ma so fe pe ile oko to wa ye. Lorukọ Jesu orun ma gbe odide. Heaven will raise you up. Lorukọ Jesu orun ma gbe odide. I say heaven will raise you up. Ti won ba so pe eyan ji ya mo le pitan. When there's somebody suffer that. Ki lo wa pa ele ko la tojo to ti pe. Why are you not crying? Lorukọ Jesu orun lo mi je re nu. Heaven wipe away your tears. Olorun baba se bi omo nu mi je re nu. God of baba se bi is wiping away your tears. Olorun to ki tan baba se bi oba ko. That change his story. Olorun to ji tan baba se bi oba si rere. God that change his story for good. Lorukọ Jesu o yi pe re si rere. We change our story also for good. Lorukọ Jesu o yi eyan mo re si rere. We change your destiny to good. E wa pariwo. Now shout louder. E na wa si baba ye. Let's take from the earth to that body. Ni sale ma ri temi si. Today tonight I will have my own miracle. Ti o ba ti gbagbo ma nawo. If you don't believe God. Awon ti o ba ti da o ma gbe ni wakati asowo yi. Every evil will wither away this time around. Awon ti o ba ti je owo ka ma wule na. Every evil hand. Ti o ba ti awon ge ni yan ti sise. Those angels are working. Awon ye ma gbe o. That hand will wither. Bi o ba se fe ko ri fun omo re. Where you want to talk to? Mama gbadura fun baba ye be. Begin to pray for that man. Gbadura fun won. Begin to pray for brother there. Olorun to gbe baba se bi oba dide gbe omo mi dide. Baba se bi oba up raise my child. E fi ti won toro. Let me begin to pray concerning. Olorun to gbe baba se bi oba dide. God raise baba se bi oba. Gbe omo mi dide. Raise my own child too. Gbe mi na dide. Raise me too. Oya sare sote ala se yori. Begin to pray, begin to pray. Sote sote. Begin to pray. Sote. Begin to pray. Sote. Begin to pray. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Wọ́n nìkan ni mo ní láyé ọtí lọ. Ẹni bá níyàn ọtí lọ gbogbo. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Bàbá. Iranlọwọ. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Ìwọ nìkan ni mo ní láyé ọtí lọ́rùn. Ẹni bá níyàn ọtí lọ́rùn gbogbo. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Bàbá. Olúwa mi yóò dìde nínú ogun rẹ̀. Amúná mi dùn wá yí gbà mí padà sí rere. Báwo mi lẹ́rù ogun wọn bá sọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Olúwa mi yóò dìde nínú ogun rẹ̀. Amúná mi dùn ayípa mi padà sí rere.
awon mi na wu ogo ba so e gan kuro oluwa ni yo dide itori temi o Ata woye baba tun bo. Eja dide. Oluwa dide. Epa te fun Jesu. So bi baba. Jesu Oluwa wa. Amen. Are we ready for tonight? Are you ready? Celebrate God in the life of my mommy for that wonderful ministration. Pata fun Jesu nu aye mama se bi baba. Pelu se ranse nla ye. Amen. Say mommy we love you. Now, better see the part of it. You must say, "Can push." As I want to call a push. S.M.O. Mustafa Babashe Bioba. Part of it, Josh. Oluwa dide, Oluwa dide. Hallelujah. Aha. Oluwa dide, Oluwa dide. Baba ni dide ko wa lo bi lowo aye le ti ogo re Oluwa dide ko wa lo bi ti shi love my joy as well awu ti shi o ko re eyin mi mo la la so pe ise o ba iko lo baba o le ba mi bu pa o As many that believes this evening. Ni oruko Oluwa ti iwo gbagbo emi gbagbo ni mo fi nsoro. In the name of the Lord that you believe that I believe I am talking right now. Ireto ti le patipe tipe. That ever pursuing goodness that you have been looking for. O ma te olowo lori. We get to your hand today. Ireto ti nbere to ti ri gba. That ever asking goodness that you have not received. Ani ala no to so won ninu re ajo re. That merciful point that is lacking in your journey. Loruko Oluwa. In the name of the Lord. Ni mo so fun pe. I tell you. Oya ire yen ko te o lowo loni. Let that goodness get to your hand today. Baba so fun mi pe. My father is telling me that awon eyan ma ni eri pupo loni. There are so many people who have testimony today. Mo ti e n gbo pe I'm even hearing that
àwọn tó wà nínú èdè láò tù sílẹ̀. That those in bondage shall be released today. Màá kàn fẹ́ kó sáré gbàdúrà. I would like you to first of all pray this prayer point. Màá sáré wo ọ̀rọ̀ Ọlọ́run. Then we check the scripture. Ní ibi tí agbára wà. Where there is power. Ọ̀rọ̀ Ọlọ́run. Word of God. Ó kún fún ìyanu. Is full of miracles. Àdúrà tó gbà nìyí. This is the prayer point you're going to pray. Ọlọ́run. My God. Ìwọ ni mo wá wá. I have come to look for you. Ìwọ ni mo wá wá. I have come to look for you. Jẹ́ kí irí ìyanu òjijì. Let me see sudden miracle. Kí ojú kó ti àwọn ọ̀tá mi. Let my enemy be put to shame. Oya ohun adua. Bóyá ọmọ ọjọ́ mẹ́gẹ́ jọ pray. Olúwa ìwọ ni mo wá wá. Jẹ́ kí irí ìyanu kojú ti àwọn ọ̀tá mi. Jẹ́ kí irí ìyanu. Kí ojú ó ti àwọn ọ̀tá mi. Olúwa ìwọ ni mo wá wá. Jẹ́ kí irí ìyanu. Kí ojú ó ti àwọn ọ̀tá mi. Jẹ́ kí irí ìyanu. Yà. Kí ojú ó ti àwọn ọ̀tá mi. Sọ̀rọ̀. Tọ́. Let my enemy be put to shame. Àdúrà ló ń gbà. It is prayer that can be answered. Agbára ò kì í gbà. Not your power. Jésù Olúwa wa. In Jesus' mighty name we pray. Ọlọ́run tó rán mi níṣẹ́. God has sent me. Alágbára ni òun ń ṣe. A powerful God. Mo gbàdúrà lórúkọ rẹ. I pray in your name. Fún gbogbo ẹ̀dá ènìyàn. For all human beings. Tó wà ní pápá yìí o. On this field. Lórúkọ Jésù. In the mighty name of Jesus. Jẹ́ kí wọ́n rí ìyanu. Let us see their miracles. Olúwa. My God. Mo gbàdúrà lórúkọ rẹ. I pray in your name. Tó ní ipa tó sì lágbára. Our principality and powers. Gbogbo ènìyàn tó ń gbé ládùúgbò yìí. Are you all living in this environment? Ọ̀dọ́mọdé. The young. Ọkùnrin. The boys. Obìnrin. The girls. Ọmọdé. The infants. Àgbàlagbà. The adults. Ó ń gbé bẹ̀ ni o. That are living here. Àbò ń ṣiṣẹ́ bẹ̀. I'm working here. Mo sọ fún yín pé. I speak to you. Láti òní lọ. As of today. Ayé yín gba ìyanu. I receive miracles. Lórúkọ Olúwa tó pè mí. In the name of the Lord that called me. Ni mò ń sọ̀rọ̀. That I'm speaking. Ẹni tó ní kọ́kọ́rọ́ ọ̀dà lọ́wọ́. The one that has the key of Lord. Ó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. He has the key of David. Tó bá sí ẹnìkan ò létí. When he opens nobody can close. Tó bá wá tì ẹnìkan ò létí. When he closes nobody can open. Mo gbàdúrà. I pray. Nítorí agbára Ọlọ́run. Because of the power of God. Tó sọ̀kalẹ̀ lónìí. That is coming down right now. Gbogbo ibi tí ọ̀nà ti dí mọ́. Where your ways are. Ọlọ́run la ọ̀nà lórúkọ Jésù. Heaven is paving way for you in the name of Jesus. Olúwa. My Lord. Má ṣe jẹ́ kí ọkàn wa kó sọnù. Don't allow our spirit to wander away. Ẹ ṣàwárí ọkàn àwọn ènìyàn wọ̀nyí. Locate our spirit. Ní orúkọ Jésù Kristì. In the name of Jesus. Olúwa wa. Amen. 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 Láàrin ìṣẹ́jú márùn-ún. Like under 5 minutes. Tó bá wà níbi tí àga wà. If you are somewhere where you can get a seat. Oore ọ̀fẹ́ wà láti jòkóó. There's a grace for you to sit down. Tí àga bá wà bí tó wà. If there is a seat wherever you are. If you are lucky enough to get a seat. Àwọn tí ò bá rí ibi tí wọ́n máa dúró sí. If you cannot see a place for you to sit down. Àyè sì wà ń bí. We still have spaces here. Àyè sì wà ní ibi tent yẹn díẹ̀. We also have few spaces there. Long far away that place. Bẹ́ẹ̀ yàn tẹ́sọ sílẹ̀ pápá ìsọjí la wà. This is an open air crusade ground. Kò sí ọgbọ́n tẹ̀lé dá sí àga tó le tó. There is no way even if you get 200 dozen you cannot just it can't just be enough. Yes. Bá a ní àga 10,000 kò tó. If you have about 10,000 seats it's not enough here. Ìgbàgbà tó kọ́ gba 1,200. When they got about 1,200. Ìgbà tó fi di aago mẹ́ta ó ti kún. About 3 p.m. this week. Àwọn èèyàn rí ìbìjòkó mọ́. Nobody have a place to sit again. Aago mélòó pé. 3. Aago mọ́kànlá. 11. Aago mọ́kànlá àárọ̀. 11 in the 1,200 ti kún. So the. A dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ program. I want to start the program. Láago mẹ́ta. We want to start the program by 3. So ẹ wo
Can you see now? Papa drew alawa. This is an open air crusade ground. Papa is soji lawa. This is a crusade ground. Ti aso ba dirty. When your cloth is dirty. Eya fon kan e pada. Then you are going to wash it when you are. Ki aye re sa ti mo. Let your life be clean. Koro mo re sa ti gbo. Let the case of your child. Ki e gan sa ti dogo. Let your reproach turn to glory. Olorun me de ma se be fun. I call we do like that in the name of Jesus. Look for Jesus Christ. In the mighty name of Jesus Christ. Eja lo sinu iwe mi mo. Let's go into the scriptures. Mo wa nu le iwe awon ba. I'm in the book of Kings. Ni ori kefa. Second King chapter 6. Ibe ni mo wa. I'm in Second King chapter 6. Itan kan lo sele nbe. There's a particular story there. Itan yen na ni pe. And that story is this. Aye ha. There was a titan fit. Awon omo woli. The children of the prophet. No, the ribiti won le ma gbe dada. The sons of prophet do not have a space for them to live. Awon pinu pe. And they decided that. Awon fe ko ibugbe miran. They want to get a name. Àwọn ọmọ wòlíì wí fún pé. Sáwo náà. Sáwo. Ṣé wà ń gbé jókòó níwájú rẹ? Ibi tí àwa ń jókòó ní iwájú rẹ. Ó hájù fún wa. Ó hájù fún wa. Jẹ́ kí àwa kí ó lọ. Jẹ́ kí àwa kí ó lọ. Àwa bẹ̀ ọ́. Àwa bẹ̀ ọ́. Kí dáadáa ni. Aha. Kí olúkúlùkù wa. Aha. Kí olúkúlùkù wa kí ó mú ìtì igi kọ̀ọ̀kan wá. Ìtì igi kọ̀ọ̀kan yẹn. Jẹ́ kí àwa kí ó ṣe ibì kan. Aha. Tí àwa yóò máa gbé. Aha. Kò sí ìdáhùn wípé. Aha. Ẹ máa lọ. Yes. Ẹnìkan sì wípé. Kí ó wú ọ. Yes, ẹ̀kẹta. Èmi bí ọ. Aha. Láti bá àwọn ìrìnṣẹ́ rẹ. Aha. Àwọn ìrìnṣẹ́ rẹ lọ. Kò sí ìdáhùn wípé. Èmi yóò lọ. Èmi yóò lọ. Bẹ́ẹ̀ ni ó bá wọn lọ. Aha. Nígbà tí wọ́n sì dé Jọ́dánì. Wọ́n gé igi. Wọ́n sì ṣe. Bí ẹnìkan ti ń gé ìtì igi. Àáké rẹ̀ yọ sínú omi. Ẹsẹ̀ karùn-ún nìyẹn. Ó sì kígbe. Bí ó ṣe ń gé igi. As they were cutting the trees. Pẹ̀lú ìtara. With zeal. Àwọn èèyàn fi tọkàntọkàn ṣiṣẹ́ Olúwa. People were working with zeal for the work. Tí ẹ bá dé church. When you get to a church. Àwọn kan wà gbogbo ẹ̀mí náà fi máa ń ṣiṣẹ́. There are some people they were very zealous. Àwọn kan wà gbogbo ara ni wọ́n fi ń ṣiṣẹ́. They work for God with all their bodies. Wọn ò kì í bẹ̀rù. They will not fear. Gbogbo ara wọn náà máa fi ṣiṣẹ́ Olúwa. They put everything in them for the work of God. Irú ọkùnrin bẹ́ẹ̀ lọkùnrin náà. Such person as is a type of person in the Bible. Ó fi ìtara lo àkẹ́. And he was using the zeal to cut the tree within the house. Ó dẹ̀ ń gé igi. And he was cutting the tree. Ní ẹ̀gbẹ́ odò. In the beside the river. Lọ́gán. Suddenly. Bí o ti ń ṣe yìí. As he was cutting the tree. Àáké yọ sọnù. The head of the axe. Ọdẹ lọ sínú odò ńlá. And was drawn into the river. Odò yẹn ò ṣe é kán lù. And you cannot jump inside the river. Láṣọpọ̀ fẹ́ lọ mú àké. In order for you to get the axe. Àké yẹn ti wọnú omi. And the axe has gone to inside the water. Fi ọgbẹ́ tí wọ́n fẹ́ dá. There is nothing they can do. Ẹ̀ka ẹsẹ̀ kẹfà. Go to verse 6. Ènìyàn Ọlọ́run sì wí pé. Ènìyàn Ọlọ́run sì wí pé. Níbo ni ó bọ́ sí? That is the first question. Ìbéèrè àkọ́kọ́ ti that I want to ask you. Togo bá bá lọ́wọ́ ènìyàn. If you are losing your glory. Ibo ni ògo yẹn ti bọ́. Where is that glory? Where did you lose it? Ibo ló ti sọ ògo rẹ̀ nù sí. Where did you lose your glory? Ṣé ọkùnrin kan lọ gba ògo kúrò lára ẹni? Is he a man that took away your glory from you? Ṣé obìnrin ló lo agbára lórí ẹ̀ tó gba ògo lọ́wọ́ ẹ? Is he a woman that used her power to take away your glory? Ṣé ibi tí a ti bí ọ láti gba ògo rẹ? Is it from your place of power that they take away your glory? Ibo ni wọ́n ti gba ògo rẹ? Where is your glory taken away from you? Ibo lọ sọ ògo rẹ nù sí. Where has you lost your glory? Ṣé ìsàlẹ̀ odò lògo rẹ wà? Is it inside the river? Ṣé àwọn àgbà ló gba ògo kúrò lọ́wọ́ ẹ? Is your glory with the wicked elders? Ìbéèrè ńlá ni Elisha béèrè. That's the big question that Elisha was asking. O ní láti mọ ibi tí o gbé ṣubú. In order for you to know where you have fallen down. Tí ọmọ bá dé ṣubú, tọmọdé bá ṣubú, a wọ wájú. If a young grandfather will look into the front. Tí àgbà bá ṣubú, a wọ ẹ̀yìn wò. If an elderly body for every person father will look at the back. Kí mo fẹsẹ̀ kọ́? What have you made me to fall? Kí ló gbé mi ṣubú? What make me to fall? Èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. You must look for that. Nígbà tó bá máa tó gbé ọṣubú. After you know what make you fall. Ìyá wa fún ọ ní ẹ̀kọ́. That one will give you knowledge and lessons. Elizabeth lọ́wọ́ ẹ̀. Elisha asked them. Ibo gangan ló bọ́ sí. Where did it fall? Yes. Ó sì fi ibẹ̀ hàn. Of the fi ibẹ̀ hàn. And he showed them the place. Ṣé o mọ ibi tí àáké rẹ bọ́ sọnù sí? Do you know where your ex lost? Ṣé o mọ ibi tí o ti sọ ògo rẹ nù? Did you know where you lose your glory? Ṣé o mọ ètò gba ògo lọ́wọ́ rẹ? Do you know the better snatch away your glory? Ṣé o mọ ètò lo agbára lé olórí? Do you know the better use his power over your life? Ọ̀gbọ́dọ̀ mọ. You must know. Àìmọ́. You know if you don't know it. Òun náà ló ṣe nílùú Ọlọ́run. That is why you need God. Tá a bá bẹ̀rẹ̀ lọ́wọ́ èèyàn mẹ́wàá. If you ask about 10 people now. Ṣé ibo ló sọ ògo rẹ nù sí? Where you
you lose your glory. You be away your God. We will ask about 100 again. Joy when we so go no see. Please, where did I lose my glory? Toro papa come on. Because he said doesn't know. You too be so go no. He didn't know the place where he lost the glory. You that young? Toje wipe. If you tell him, oh, but it, go it is a woman that took away your glory. No, you will not sit down. I don't know my work. You begin to look as I'm beginning to search. Know my work, search for another 10. I don't know my work, search for another 10. Tanu le who can be among Tanu them? Le who can be among le them? Le who can be among Tanu them? Who can be among them? Because he knows. Oh, tinu, when he has been swallowing, swimming inside the sea. Hello, don't be me. It's all some ladies. So, when you tell them, oh, but it's a go. The man has taken away your glory. And my God, the man that you have dated before, will go back home. You begin to think. Say, is it the first 10 men? Or the second 10 that slept with me? Or the third 10? You won't be able to remember. Because there are many. Because of this, we are able to know where the glory is lost. That is why I am not putting your glory. Fasting and prayer. 50 days. Allah, what a matter can I say? And God made 33 special one. He said, that white fasting. And that is why that we are praying. And it is this exactly that this prayer will come. And can it in my baby? Somebody say if I'm leaving baby for one wrong at Kuro. Must not be able to take away this baby. He said this place the Ibadan start from this place. Map, when I check the way, they check map of Ibadan. This is the center point of Ibadan. Please you go and check Ibadan map. Check and look at it. If you are in the central Ibadan city, you must be able to get your own right. Whenever you are, listen to me. The one that has the key of his life. If you open, nobody can close. If you close, it's nobody can open. Wherever your glory has been taken away, in the name of Jesus, receive. Your mental phone, do you know the person that can give you that key? Oh no, it's Jesus Christ. It's Jesus Christ. Tabatiba. Yeah, you receive Jesus Christ. What is that? That is end. Tabatiba. If you are able to receive Jesus, number one. That is number one. Oh my son, you ready? It's going to change your life for nothing. Number two. Number two. Oh my son, you ready? It will change you. It will make you a special person. Number three. The third one. How far you are away? It will take you about multitude that you are together. I'm more cool. I want to go where. It will take you away from other person. Oh my son. I will make you VIP. That if you only receive him, if you receive Jesus Christ, that is your personal Lord and Savior. If you give your life to Jesus, he's ready to give you healing and save you. He's ready to save you. Somebody may be going to church and be under the church. Go and accept Jesus. You may be going to crusade and not accept Jesus. Even a crusade like this, and you don't accept Jesus Christ, I will. Will he accept you? How will he save you and give you miracle? You need to have to pray. If you accept Jesus, where you are, if I ask them to become you, see, I won't be pressed for them to have. But bow down your hands and begin to tell him, I accept you wholeheartedly, Oluwa, my Lord, Jesus, Ama Maria, the Son of Mary. I accept you all utterly. That you are the Lord and Savior. You are the only one that can assist me. I accept you, Lord. I accept you, Lord. Sanu me. Have mercy on me. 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 Don't allow me to go back to the wicked world. Glory be to God in highest. Jesus, Oluwa, Jesus our Lord. Awe oh, ninu eje, ninu eje, o ninu eje. Oda gota fun okan. Hallelujah. Asanwo fun fun o si mo. Lao lao, awe oh. Ninu eje, oda gota.
awo awo nino je nino je asore afofun wo si mo lao lao awo nino je da gufo amen amen lost but found lost but found o kan to sonu ti a si ri e ama ama de kan wa nbi there is an infant here ah awon meji there are two meta there are three won ri parents won they can't see their parents now le blame parents please you cannot blame the parents le blame awon made you cannot so you can't blame ewo egbe yin look at my own silo do yin o di mere four amira amira adeayo adeayo as a young boy akobi akobi akane akobi aha amira adeayo e kan oloruko ko moruko e praise the lord hallelujah amen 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 mo reti awon obi omo na please I'm waiting for the parents of this little children ejo e ma fun won laaye please give the parents chance to come and pick their children one bi to jina gan maybe they are in far away place ejo e ma bo wa please you need to come around ejo omo ti o ba do bi e ma je o tele won please don't allow them to follow a parent if they cannot so ma if they can recognize their parents God bless you don't release any child to anyone God that bless does not you. Is not able to at the parent come no you have seen a parent now may the Lord bless you after coming olorun yo poku ba bi ati nbo wa amen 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 se odin gbagbo pe oro re ti gbo do you believe that your case has been answered o gbagbo do you believe okay ko le gbagbo if you are able to believe emi o so nkan fun o then I will tell you this o ti mo ba so na ni yo this is what I want to tell o na ni pe is olorun ti de saye God has come into your life hallelujah somebody hallelujah oluwa so fun mi pe God tells me that enikan wa there's somebody here ti awon emi okokun ma nbewo ni oju ala that evil spirit always visit them in their dreams kini o ma nse fun what do they always do for them won ma ngbe oyun to wa nu e lo se kilo de engineer what happen won ma ngbe oyun to wa nu e lo sere they always take away their pregnancy away to go and play with it oyun yan ti lo si bi osu meje odun meje si mejo and that pregnancy is all about 7 months to 7 years 7 years to 8 years okay 7 years to 8 years owa nbi is here ali banansariha omo labake loruko e her name is omo labake te bari e ma mo baba 7 to 8 year pregnancy le da momo you will not be able to know her again because he's pregnant for 8 years omo labake omo labake ah bi to wa je come on bo let that omo labake be coming now ibi ki bi to ba wa wherever you are e je come on bo let him let her be coming mo se da oruko e and that is why I mentioned your name ko lo mo pe so that you know olorun sawari that God located you mo de mo pe lone and I know also today o godo ri iya nu re you must be able to see your miracle today now one ibi to wa bayi raise your hand wherever you are o ma padariwo you are going to shout louder olorun my God sawari me locate me today gan ni awon eniyan amo this multitude sawari locate me oh ya do I want begin to pray let I begin to pray Lord locate me I'm not going to do locate me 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 sawari me laarin opo emi olorun e sawari mi aye laye e sawari aye mi laarin opo eniyan yi aye laye e sawari mi yes lord locate me sawari mi locate me olorun e sawari mi locate me laarin opo eniyan yi locate me aye laye e sawari locate me olorun e sawari mi locate me laaye e sawari mi locate me laarin opo eniyan yi locate me aye laye e sawari mi among this multitude lord locate me lord locate me ha olorun e sawari mi olorun e sawari mi laarin opo eniyan yi olorun e sawari mi oluwa wa jesus owo lord e ti ri
Have you seen her Labake 8 years pregnancy? Ki Christiana Adebola ibikibi to ba wa. Wherever Christiana Adebola ma go say ti ara lati wa. Please also je ki nju obirin die. Let me describe this woman. Mo ri pe o di bi ma kene keji kata kare ikaro ati kefa. She had about 6 children right now. Mo ri kunle ni gba mefa. 6 but omo meta ni mori lara re bayi. But I can see they are remaining 3. Obere la o meteta. And they are having 3 girls. Ki bi to ba wa papa yi. Wherever that Tony Adegbola is. Oro wa lori awon meteta. There is a discussion concerning those. E ba nbe lowo arabirin yi. Please ask this woman. Oyun yen ti to osu melo. Odun mejo. On gbadura o mo da tun lo si mo da ni lo si agbala itura mo da nglo si pade oloyun on lo sadura ben mo lo sagbala koda ben pe eyan wa npapa ni papa adura ni e gbo mi ta ba wa ni papa isoji bayi isoji wa fun gbogbo eniyan o wa fun gbogbo ijo o wa fun gbogbo esin an soro nipa keyan ni sego. We are talking of somebody to have victory. We are not talking of denomination here. Bene. Yes mama o Christiana Adegbola. Are you Christiana Adegbola? Okay Christiana Adegbola. Okay joko bayi oda ba ma mo fe bere kan lowo yin. I want to ask a question from you. Omo yan fe wa corona abi ben o tun ma n fi orin rin isale to mama ti irun e o ma ben ko wa ona ti jade amo ko ri ona ama ga soke abdo ba ti ko ri ama ga soke o fe jade tori pe olorun fe se iyanu ni. It's because God want to use him for miracle. Ejo nje ele bawo lobirin se le ri omi toto eyo mesan. How can this woman get 9 bottles of miracle water? Should be about miracle water. 9 bottles. Ẹ jẹ́ ká máa bójú tó mọ̀mọ́. Please let's continue with the case of Christiana Adegbola. Mo fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè lọ́wọ́ yín. I want to ask questions from you. Àní mo rí ìkúnlẹ̀ nígbà mẹ́fà. I can see you have 6 children. Mo dẹ̀ pa ọmọ mẹ́ta yí kíká. And you can see 3 girls. Obìnrin mẹ́ta. Bẹ́ẹ̀ni sà. Kí ló ṣẹlẹ̀ sáwọn mẹ́ta tó kù? Wọ́n á fọ́tò nínú méjì. Wọ́n ti padà lọ. Ọkùnrin méjì àti obìnrin kan. Gbogbo abí a máa gbọ́. All the mothers listen to this one. Lórúkọ Olúwa. In the name of the Lord. Gbogbo alábí amọ tó lò ní jèrè ọmọ ẹ. All the wicked mothers that say you will not reap the labor. Ọlọ́run máa mú kó lẹ fún ẹ. And we take them away from you. Yes. Mami. Mama. Amen. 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 Yeah. Jesus Oluwa wa. Jesus our Lord. Mami. Mami. Mo n wo tani je Labake. Who is Labake? Last born yin Labake. Tani Titi. Who is Titi? Eti mo to ku si keji. Tani Busayo. Who is Busayo? Olojabi Akobi nisin. Oh my God. Oh my God. Ijaramadu bi usem. Kilode. Ọ̀nà ayọ̀ kan sí díẹ̀. Àwọn méjì wọ́n tilẹ̀kùn mọ́ wọn pátápátá. Jésù gbà mí. Kí ló dé? Náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta àpẹẹrẹ wo lẹ rí sí nǹkan tí mo sọ yìí. Ẹnìkan tó gbẹ̀yìn yẹn náà ni ó gba Kristi lolúwa tó olùgbàlà. Ó dẹ̀ rí ọwọ́ mú díẹ̀ díẹ̀. Àwọn méjì tó kù. Wọ́n rọ ọwọ́ mú. Ènìyàn burú ojàre. À ń wo ènìyàn ni. Ṣùgbọ́n àkókò ń rí. Ọkàn ní gbogbo ènìyàn. Ọlọ́run nìkan lórí. Ènìyàn lórúkọ ayé. Ayé lórúkọ ènìyàn. Tí wọ́n bá fi kà á sí ni. Wọ́n tún ṣàlàjò ẹni. Ènìyàn sọ̀rọ̀ dákun mọ̀ fọkàn tán. Are very wicked, don't trust them. Kòkòrò tó ń jẹ̀ fọ́. Oh my God. Ó dẹ̀ takú kòkó ń di ẹ̀ fọ́. The one that is affecting you is in you. Mi ò sọpẹ́ nìkan ṣe yín o. I am not saying somebody is affecting you. Mi ò sọpẹ́ nìkan ṣe yín o. I am not saying it. Àmọ́ mo gbọ́ èdè kan bẹ̀. But I can see. Ó ní ẹyọ kan tó gba Kristi. He said the only one that accepted Jesus. Láyé ẹ̀ ní ìtumọ̀. The one has the meaningful life. Bàmẹ́lú rẹ̀ ti rí mi rí mà. Have you seen me before? Ẹ̀rí mi rí àbí? Mo yege.
Then I'm saved. Ẹni tó mọ̀ yìí. The one that told me. That told me. Nítorí náà. Because of me. Lórúkọ Olúwa tó pè mí. The one that called. Tó yàn mí. That tọ́ra mi níṣẹ́. Sent me. Àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta. Those three children. Wọ́n ti bọ́ kúrò nínú ìdè. Holy God. Ǹjẹ́ omi yẹn ti pẹ́ mẹ́sàn-án? Can we remain seven? Okù mẹ́ta. Hey, ṣé omi ti tán ni? Omi ti tán? Wọ́n ti lọ rà á. Hey, àwọn tí ò bá tí lómi lọ́wọ́. If you have not been able to get that. Ó yẹ kó o gbìyànjú àti lọ ra omi tiẹ̀. Please, you need to get your water. Ó yẹ kó o lọ ra omi tiẹ̀. O rí bọ́lá ọ̀sẹ̀ ṣiṣẹ́. Lánàá àti fomi ẹ̀yà bẹ̀rẹ̀ sí mímọ́. We have used this water to satisfy. Mo máa tó ta òrosílẹ̀ mi lé ní. I'm going to use another way to. Lórúkọ Jésù ẹ ó rí àánú gbà. In the name of Jesus, we will be able to accept mercy. Àwọn tó wà ń ta tí ò tí wọlé. Those of you that you are outside that don't have to come in. Ẹ̀gbìyànjú kẹ́ wọlé. Try to come inside. Tá a bá ti sọ̀rọ̀ bẹ́tà ń lọ. By the time we share grace. Mo ti ń sọ fún yín lójoojúmọ́. I've always been telling you every day. Mo ní ọba ni ọ́. You are a king. Má máa rush. Don't always rush. Don't rush. Bára máa lọ. You go majestically. Gbogbo èèyàn ló máa jáde láyé àti àlàáfíà. Go majestically peacefully. Wà á dẹ̀ fayọ̀ délé. Then you get back home. Orí ayọ̀ ló máa kọ délé. They go to sing for joy. Ọlá àṣejẹ́ kí sọ́jí yẹn kó máa dòru. That is why we always close in time. Wà á rí pé a pèsè iná sílẹ̀. Then we have always been able to prepare for night. Kí a lóná lánàá. We didn't use even the light. A lóná. We didn't use the light. Kíákíá. Kí a lè máa lọ. We want to do it snappily. Èló ló mi yẹ kú. How many remaining? Okù mẹ́ta. Remaining three. Omi yẹn ń bọ̀. That water is coming. Gbogbo èèyàn ń náwó báyìí. As many of you raise your hand. Ìdè bí akọni. Just stand like an adorer. Wà á sáré gbàdúrà yìí. Pray this prayer. Àwọn jà àwọn àbà. Every handiwork of the enemies. Sọ sọ pé mi ò ní rògò mi lò. Na say I will not be able to use my grace. Iná bọ́ọ̀lù wọn. Let them catch fire. Ó yà á dùn á. Ó yà á begin to pray. Àwọn ọjà àwọn àgbà tó níbi òní rògò lò. Kìnà bọ́ọ̀lù wọn. Network of the ancient ones. Kìnà bọ́ọ̀lù wọn. Network of the wicked ones. Kìnà bọ́ọ̀lù wọn. Kìnà bọ́ọ̀lù wọn. Yes. Kìnà bọ́ọ̀lù wọn. Kìnà bọ́ọ̀lù wọn. Àwọn ọjà àwọn àgbà tó níbi òní rògò lò. Kìnà bọ́ọ̀lù wọn. Kìnà bọ́ọ̀lù wọn. Yes. Kìnà bọ́ọ̀lù wọn. Kìnà bọ́ọ̀lù wọn. Àwọn ọjà àwọn àgbà tó níbi òní rògò lò. Kìnà bọ́ọ̀lù wọn. Jésù. Olúwa wá. Jesus our Lord. Jésù. Jésù Olúwa wá. Jesus our Lord. Amen. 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 Omi ẹ̀tí pé mẹ́sàn-án. We have 9 bottles of water now. Ìyá ṣe bí ọba rẹ̀. Where is Mama ṣe bí ọba? Ẹ fọwọ́ kan mẹ́sẹ̀ sàn. Please touch the 9 bottles. Jésù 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 Jésù. Sikena. Bẹ́ẹ̀ni ó parí. Mama, bẹ́ẹ̀ bá ti momi tán. Please, after you take this water. Ẹ lẹ́gbọ́n mọ wá. Please go and bring your child, that's all. Oh! Ọlọ́run ṣe bí ọba. Just like that. Bẹ́ẹ̀ lórí. Ọba ilé mú tán. If you can finish this night bottle. Lọ gbọ́n ọmọ wá. Then go and bring your child. Ẹlọ́mọ adùn kẹ́ bá tẹ̀ lé mú tán lónìí. If you can finish it today. Sọ̀rọ̀ ọ̀la. Or tomorrow morning. Ẹ ò gbọ́n tẹ̀ lé gbọ́n ọmọ yẹn wá ní ọ̀la. If you cannot bring that child tomorrow. At least kán wá sọ fún wa. Please come and tell us. O ti bímọ. Now you have been able to do what. O ti ń ṣiṣẹ́ yẹn bọ̀. Bàbá ṣe láṣẹ pé. O ti ń ṣiṣẹ́ yẹn bọ̀ láyé wa. Bàbá ṣe láṣẹ pé. O ti ń ṣiṣẹ́ yẹn bọ̀. O ti ń ṣiṣẹ́ yẹn bọ̀. Bàbá ṣe láṣẹ pé. O ti ń ṣiṣẹ́ yẹn bọ̀ láyé wa. Bàbá ṣe láṣẹ pé. Amen. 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 Obìnrin kan bẹ mí. There is a woman here. Aláàánú lọkọ ẹ. And his, her husband is very benefit. But wọ́n gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ ọkọ ẹ̀. But his right has been seized. Obìnrin yẹn jẹ́ Ìyábọ̀dé Solomon. That lady is Ìyábọ̀dé Solomon. Mo rí pé ń wọ mọ́tò láti ìlú kẹta ń pè ní Ọ̀yọ́. He is coming from Ọ̀yọ́. Wọ́n ti gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ ọkọ ẹ̀. The right of her husband has been seized. Ìrètò ẹ̀ kó máa wọlé wọ́n block ẹ̀ fún. Goodness is supposed to be coming as we block. Obìnrin yẹn bá ráàyè kó máa bọ̀. If you have a space to come there, please. Mo fẹ́ gbàdúrà tó yàtọ̀. I want to pray special one. Everybody shout louder. My God. O ti dé. Ìtòsí ló wulẹ̀ wa. Tí Mike Obasanjo bá ń wá lókun.
ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ obìnrin yẹn. Ìlú wo lẹ ti wá bí? Ìlú wo lẹ ti wá bí? Ọ̀yọ́. Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ máa wòlíì yẹn rí? Mi mọ̀ yín. Ẹ mọ̀ rí. Bẹ́ẹ̀ni. Aha, hallelujah. Náà kí ló wá dé? Tí wọ́n gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ ọkọ rẹ. Kọmísánná lọkọ mi ń wà. Ó ń wa kọmísánná. Bẹ́ẹ̀ni. Aha. Èmi náà ni mo mú dọ́dọ̀ kọmísánná mi yàn. Aha. Inú oṣù kejìlá ọdún tó lọ. Wọ́n ní kọ́lọ̀ ọ̀nà mọ́tò. Ìgbà tó ọ̀nà mọ́tò tán ẹ̀mẹ̀ta wọn wá bá. Ọ̀nà mọ́tò yẹn tán. Ìgbà tó ọ̀nà tán. Ọba lọ sọ fẹ́ ni ó ní wọn ọ̀nà mọ́tò. Ó ní ọ̀sán náà bẹ́ẹ̀ mọ̀. Láàárín gbogbo wọn. Ó nìkan ni wọn ìkọ́lé fún ti bẹ̀rẹ̀ mọ́tò fún. Ó nìkan ni wọn ìkọ́lé fún. Kí ló fi ṣe wọ́n? Gbogbo kọ́pì yẹn ó tóbi tá a wà yìí. Gbogbo kọ́kọ́rọ́ mọ́tò ti ń bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀ ló wà. Ọwọ́ ọkọ mi ló wà. Ṣùgbọ́n tí wọ́n bá ti fún ìyá kọmísánná yẹn lẹ́tọ̀ọ́ ọkọ mi, ó máa gbẹ́sẹ̀ lé ni. Ọ̀rẹ́ mi sì ni èmi ni mo mọ̀. Gbogbo èèyàn ń náwó báyìí. Everyone raise your hands like this. Mo pani àṣẹ ni o. I decree. Ọwọ́ àwọn àgbà. The hand of the ancient world. Wọ́n ní bí àtakò. That is antagonizing your goods. Wọ́n di ẹ̀tọ́ rẹ lọ́wọ́. Lay your goodness. Lórúkọ ajé àwọn ọyàn gbiná. Bina shortly. Oya wa ogo ralo. Arabere mo palace. Bi mo ti soro bayi. Loruko Jesus Christ. Bi mo se gbadura fo. Ase bale oko re. Oya ke to ye ko jada. Aba wa gba to wa lara e. Every blockage of yes. Hey. Somebody is listening to me now. Lord, call me when I'm in sorrow. I sing in the name of the Lord. Where your right has been seen. By fire, by fire. Creator, you are my God. I come to you. Yes, sir.